lára àwọn ọ̀ká tí wọ́n á fi lọ fẹjọ́ rẹ̀ sun tílọ̀ tó wà níwájú mọ́sálásí. Tílọ̀ wájú mọ́sálásí wá ní kó fẹ́ nìyí lówó so ní kúkúrú kọ́rọ̀ yẹn mọ́ pọ̀ jù ó lóun ọ̀jẹ́ lówó ó ṣàpadà tún jẹ́wọ́ náà ni pé ọ̀dà tí ò bá jẹ́wọ́ òun ó pèrun bí ta bá rí gẹ̀ẹ́nì yẹn pé òun ó pèrun o so wọ́n gbọ́ pé òun ó pèrun báyìí ní kété lọ dá dúkìá onídúkìá padà fún un ibẹ̀ ni a sùn sí lọ́jọ́ àná eléyìí ọmọ jẹ́ apá ẹlẹ́ẹ̀kejì fọ́rọ̀ tiwa ti àná yàrá ní láì tàn áàlà lábala bẹ́ẹ̀ náà ni olùbánisọ̀rọ̀ wa òun ọgbà wọlé kọ́lọ́mù bàálí kọlá kó ṣe nírọ̀rùn bisimilá. àdùbìlá ìmìnà ṣèitánì rọjí bisimilá ìrọ̀hmánì rọ̀hìm subhanallá walhamdulilá wàlá ilaha illallah wàlláhu akbar wàlá hawla wàlá kúwàtà illa billá اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما أما بعد وقول السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته لين تي يا تدوك فالله سبحانه وتعالى